ikú bàbá yèyé òjòpá ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ àtìbà ìyẹn aláàfin ọ̀yọ́ kábíyèsí ọba abdulhakeem abímbọ́lá ọ̀wádé àkọ́kọ́ kábíyèsí ti sọ̀rọ̀ lórí ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò orílẹ̀-èdè nàìjíríà. bẹ́ẹ̀ ni kábíyèsí tó ti gbé ìgbésẹ̀ o kì í ṣe ọ̀rọ̀ nìkan ni kábíyèsí sọ tó sì ti kó àwọn afàdúrà jagun. kábíyèsí ti kó wọn jọ sáàfin láti máa gbàdúrà tako àwọn afẹ̀míṣòfò tó ń da orílẹ̀-èdè nàìjíríà pàápàá ilẹ̀ yorùbá wa ń bí tó ń dà á láàmú. aláàfin ọ̀sìn tó tú àṣírí wípé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè yìí, ó ní bí èèyàn bá ti ń bá a débi pé gbogbo àwọn àgbẹ̀ tí wọ́n ń dáko tó ń jẹ́ káràlú jẹ́ wọn lè lọ sí oko mọ́ pẹ̀lú ìrọ̀rùn àti ìfọ̀kànbalẹ̀ nítorí rògbòdìyàn ètò ààbò àti àwọn afẹ̀míṣòfò. kábíyèsí ní a jẹ́ pé ewu ńlá ti dé o. Lóńgẹ́ fúnra ẹ̀ gan ewu ni o, nítorí pé ewu ó ti wà ní oko Lóńgẹ́. kì í ṣe ìròyìn mọ́ yìí pé ara òrókùn aró rẹ̀ díẹ̀ lórílẹ̀‐èdè nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí bí ìfẹ̀míṣòfò àti ìjínigbé bó ṣe gba orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀‐èdè nàìjíríà. ṣùgbọ́n èyí tó di ariwo ńlá tó jẹ́ kí ọ̀pọ̀ ọmọ yorùbá kàn mọ̀ pé ogun ti dé bodè ó mà ní ti ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ṣẹlẹ̀ ní abúlé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó wà lábẹ́ ìlú ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ ọ̀yọ́. ìyẹn abúlé kan tó ń pè láwòrò ẹ̀ṣẹ́lẹ̀ àti yáwọ́ta níjọba ìbílẹ̀ oríire, níbi tí àwọn afẹ̀míṣòfò tó ti jí àwọn akẹ́kọ̀ọ́ bíi 39 àti olùkọ́ bíi 7 tí wọ́n jí wọn kó wọgbó lọ. tó yìí jẹ́ pé àsìkò tí a ṣe àkójọpọ̀ ròyìn yìí, ó ní ìjọba ò tí ì rí wọn gbà sílẹ̀ o, bó tilẹ̀ jẹ́ pé wọ́n fi ọkàn gbogbo àwọn aráàlú àti gbogbo àwọn èèyàn àwọn tó jí gbé balẹ̀ wípé láìpẹ́ láì jìnnà dídùn lọ́sàn yóò so, àwọn yóò sì gba gbogbo àwọn tí wọ́n jí kó, àwọn yóò gbà wọ́n sílẹ̀ pátápátá. ṣùgbọ́n ní báyìí o, níṣe ni ikú bàbá yèyé aláàfin ọ̀yọ́ nínú náà má ti dá sí ọ̀rọ̀ yìí, èèyàn lórí ètò ààbò orílẹ̀-èdè nàìjíríà pàápàá tilẹ̀ yorùbá wa ń bí. bẹ́ẹ̀ ni kábíyèsí gbé ìgbésẹ̀ ńlá lórí ètò ààbò náà pẹ̀lú bí ó ṣe kó gbogbo àwọn adarí ẹ̀sìn, ìyẹn àwọn wòlíì, àwọn àfáà àtàwọn àgbà babaláwo bó ṣe kó wọn jọ sínú ààfin ní ọjọ́bọ̀ tí ṣe tọ́ọ̀sì ọ̀sẹ̀ tó kọjá, tí kábíyèsí nìkan máa gbàdúrà kí wọ́n máa súre ní ìlànà ìbílẹ̀ lórí ètò ààbò ilẹ̀ yorùbá àti orílẹ̀-èdè nàìjíríà. lẹ́yìn tí àwọn àfáà, àwọn wòlíì àti àwọn babaláwo tí wọ́n ti ṣe eléyìí tán tó ń kálukú gbé ohùn àdúrà sókè, ó ní aláàfin ọ̀yọ́ wá jẹ́ kó di mọ̀ pé bàbá wà nǹkan ṣe sí ètò ààbò tó mẹ́hẹ̀ yìí ó ló léwu gidigidi, nítorí pé báwọn àgbẹ̀ bí wọ́n bá sì lè lọ sí oko wọn kí wọ́n lọ roko kí wọ́n sì lọ dáko èyí tí àwọn aráàlú yóò jẹ, nítorí pé ẹ̀rù ń bà wọ́n lọ́wọ́ àwọn ajínigbé àti afẹ̀míṣòfò. ó ní wàhálà ńlá ìní lè máa ń padà dá sí àwùjọ.